Brilliant ọlọ́lá àkókò ẹ ó máa rí ṣe ni lókè lókè ilẹ̀ ó máa lọ lọ́lá ọlọ́run ọba bẹ́ẹ̀ ṣe fẹ́ Oríyọmí pẹ̀lú àwọn musician tó bọ̀ lẹ́yìn o àtàwọn ará wájú ọlọ́run máa gbé yín lékè ni o ẹ ṣàmì àdúrà ní ìsẹ̀yìn o ó yá gbogbo ẹ̀yin olólùfẹ́ àwa títí láéláé láṣírí wa yóò máa bò títí láéláé wọn ò ní fi wá ṣàwátì o títí láéláé láṣírí wa yóò máa bò títí láéláé. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ètò yìí tí ọlọ́run gbé kalẹ̀ lọ́wọ́ bàbá wa ọlọ́lá àkókò nígbà tí a bá fetí gbọ́ ìmùnà ọ̀rọ̀ ìgbàgbọ́ kan sọ wípé faith comes by hearing and hearing the word of God. bẹ́ẹ̀ ni tá a bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa gbọ́ fún ìgbà kínní fún